Ìyá mi o, ìyá wa, ẹ káàsán ìyá wa. Èèyàn ọlá òrèké lẹ́wà. Bàbá wa, ẹ káàsán bàbá wa. Mo ní ojú àjọ wọn gbádùn ara wa, àmọ́ ọ̀fẹ́ jẹ́ mi ní òwò. Bàbá wa, ọmọ yín mọ̀ mo jẹ́. Káyì, bàbá ọmọ mọ iye ọmọ ó bí. Irú rẹ ò lè jọmọ mi torí ojú mi ń bẹ lára rẹ. Bàbá wa, ẹ dákun ẹ kájú láàmì. Káyì, kí ló wí nà? Mo ní ẹ dákun ẹ kájú láàmì. Káyì, ìyàn ọlá wọn ní ọ káyì. Káyì, káàbọ̀ àyà mi. Káyì. Ní tó ń wí fún mi báyìí ní ìsìn ni pé bàbá rẹ tó dáa lábàáyé ń ṣàìsàn. Lẹ́jọ́ ò ní jẹ́ bàbá mi ṣàìsàn. Ọ̀hún kìí ṣe wọn ló débìnìtì tó ń béèrè pé ìyá wa dà ipe bàbá wa ẹ máa bá ọ ẹ wá bá ń kẹ́dùn o bàbá rẹ ti wà lójú. Ẹ káyì bàbá Salako. Ìyá lóde. Kódà kò burú. Wọ́n jò burú o wọ́n jò burú o. Ìyọ̀lá bàbá rẹ ò ní ṣàìsàn máa kí n gbò bá délé. Ó dáa wọn ẹ pẹ́ fún wa.